Ẹ kú dédé wòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ọ̀rọ̀ yìí tí mo fẹ́ sọ yìí ó yẹ kó bá obìnrin àtọkùnrin wí, but ọkùnrin ni mo fẹ́ jẹ́ kó bá wí jù. Reason ni wípé tọkùnrin bá lọ dóko níta, tọkùnrin bá lọ dóbò níta, wọ́n máa ń sábà rántí ilé. Ọkùnrin dẹ̀ lè dóbò níta anyhow tó jẹ́ pé wọn ò ní affection, wọn ò ní feelings fọ́bìnrin, wọn á do. Bẹ̀ kí obìnrin tó nẹsẹ̀ síta, kóbìnrin tó sọ pé òun fẹ́ dó ọkùnrin míì, attraction máa wà ń bẹ̀. Ó lè wà attached mọ́ onítọ̀hún emotionally, but kó má wà attached pẹ̀lú ẹ̀ physically. Ó dẹ̀ lè wà attached pẹ̀lú ẹ̀ physically, but kó má wà attached pẹ̀lú ẹ̀ emotionally, but ó máa ní reason. Ọkùnrin ló máa ń lọ nítorí pé wọ́n fẹ́ dóbò míì, torí pé wọ́n fẹ́ variety, but obìnrin ò kí ń sábà ṣe. Òun ló fẹ́ mú mi sọ̀rọ̀ yìí tí mo dẹ̀ fẹ́ concentrate, mo dẹ̀ fẹ́ address ẹ̀, mo fẹ́ direct ẹ̀ sí àwọn ọkùnrin. Mo fẹ́ sọ̀rọ̀ nípa self-esteem obìnrin. Kí ló ń pè ní self-esteem? How you view yourself as a person. N tó rò nípa ara ẹ, bó ṣe rí rẹ gẹ́gẹ́ bí èèyàn. Tó bá rí rẹ bí ọlọ́rọ̀, tó bá rí rẹ bí ẹni tó beautiful, tó bá rí rẹ bí ẹni tó wà elegant, ẹni tó wà gorgeous, tó bá rí rẹ bí, tóbìnrin bá rí rẹ bí ẹni tó cool, ẹni tó look good, tí ọkùnrin lè ṣe kí nǹkan tí obìnrin fi rí ara ẹ̀, bó ṣe rí ara ẹ̀, àwọn èèyàn tó wà around obìnrin wọ́n lè change view tí obìnrin ní nípa ara ẹ̀, wọ́n lè turn ẹ̀ kó jẹ́ negative. Tó bá view ara ẹ̀ positively, àwọn people around you wọ́n lè change view tó ní of yourself kó become negative. Tó bá view ara ẹ̀ in a negative way, àwọn tó wà around ẹ̀ wọ́n lè change view yẹn kó sí positive, kó wá máa bẹ̀rẹ̀ sí ní máa rí rẹ̀ in a positive ways. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì tí obìnrin bá rí rẹ̀, your view about yourself, tóbìnrin bá rí rẹ̀ in a very negative manner, táwọn èèyàn bá rí positively, ó lè má ní impact lára obìnrin ẹ̀ lè má kàkún. Tí ọkọ ẹ̀ bá rí àbí partner ẹ̀ bá rí positively, ó máa ní value lójú obìnrin yẹn. Tí obìnrin yẹn bá rí rẹ̀ in a very positive way, tí partner ẹ̀ bá rí in a negative way, ó lè pa obìnrin yẹn, ó máa kill self-esteem obìnrin yẹn. Tí àwọn ará ìta bá rí in a negative way, ó lè má ní any meaning sí, but tí ọkọ bá rí, tí boyfriend bá rí in a negative way, ó lè kill self-esteem obìnrin yẹn. Tó mean pé báwo ni ìwọ ọkùnrin, báwo ló ṣe rí ìyàwó ẹ̀, báwo ló ṣe rí partner ẹ̀, ọ̀nà wo là ń gbà láti boost self-esteem obìnrin, ọ̀nà wo là ń gbà láti kill self-esteem obìnrin. Gẹ́gẹ́ bí ọkùnrin, mo sọ fún yín, tẹ́ ẹ bá ti ní obìnrin, àwọn nǹkan kan kéékèèké tí ẹ ò kà kún, ó máa ń boost self-esteem obìnrin, ó dẹ̀ máa ń kill self-esteem obìnrin. Àwọn nǹkan kéékèèké tẹ́ ẹ̀dẹ̀ kà kún yìí, níjọ́ tí obìnrin bá hold on to it, àbí níjọ́ tí nǹkan tẹ́yìn ò kà kún, tóbìnrin bá rìn gbèrègbèrè, tó bá lọ ní ti ọkùnrin tó kà á kún, tó dẹ̀ jẹ́ pé nǹkan tí obìnrin fẹ́ nìyẹn, tí ẹ̀yin ò dẹ̀ fún, tí ọkùnrin míì lọ fún, ó ṣeé ṣe kẹ́ lose ìrìn àjò yẹn pẹ̀lú obìnrin yẹn. Mo fẹ́ kẹ́kẹ́ mọ̀ nǹkan kan lẹ́ni wípé obìnrin lè wà attracted to you emotionally, but physically kó má wà attracted to you. Obìnrin lè love ẹ, emotionally, ó lè spirit ẹ lè jẹ́ ọmọ ẹ, kó jẹ́ pé bó ṣe rí, bóyá your physique, your structure, obìnrin lè má like ẹ, but kó love ẹ emotionally, kó fẹ́ wà pẹ̀lú ẹ, but kó yẹ pé structure ẹ bó ṣe rí, ó lè má like ẹ. A wá máa fi attitude tó ń fún, àbí àwọn ibi, bóyá bó ṣe ń boost self-esteem ẹ, attitude tó ń fún, a máa fi cover structure ẹ àbí physical attraction, a máa fi cover ẹ. Bò nígbà tí physically tí ọkùnrin obìnrin ò bá wà attached mọ́ ẹ, tó jẹ́ pé emotionally ló wà attached mọ́ ẹ, ṣùgbọ́n tó jẹ́ pé emotionally yẹn gan ó kún ojú òṣùwọ̀n. Níjọ́ tí obìnrin bá rí ẹni tó kójú òṣùwọ̀n tó ẹ, á fún ẹ latitude, á drop ìfẹ́ yẹn from 80% to about 20% if you don't know. Gbogbo ẹ̀yin ọkùnrin tí ẹ ò kí ń lè sọ àwọn nǹkan kan láti máa boost self-esteem ìyàwó yín, àwọn nǹkan kéékèèké
tí ó máa yẹ pé ó máa ń jẹ́ kí obìnrin kó fall fún àwọn ọkùnrin míì. Lára ẹ̀ ni wípé ọkùnrin mi ò mọ bó ṣe ń àgbáyà ìyàwó ẹ̀ tí ìyàwó ẹ̀ bá wọ nǹkan dáadáa. Ọkùnrin mi ò lè sọ pé you look good fún ìyàwó ẹ̀. Ọkùnrin mi ò lè sọ fún ìyàwó ẹ̀ láti encourage ìyàwó ẹ̀ nípa ọ̀rọ̀ ẹnu pé I'm proud of you, you're doing well. Wọ́n máa ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin máa ní àwọn máa ń sọ̀rọ̀ ẹ lẹ́yìn. Wọ́n ní kò sí nǹkan tó kan obìnrin nípa pé òun sọ̀rọ̀ obìnrin lẹ́yìn pé ó dáa. Sọ lójú ẹ̀, yìn lójú ẹ̀, eulogize lójú ẹ̀, sá lójú ẹ̀, lójú obìnrin. Ó máa ń boost self esteem obìnrin ni. Sọ fún obìnrin wípé ó beautiful lójú ẹ̀. Má lọ máa sọ lóyìn àwọn ọ̀rẹ́ pé ìyàwó mi yẹn ó yẹ kíní kan. Jẹ́ nígbà tí ìyàwó ẹ̀ bá jáde tó jẹ́ pé àwọn ọkùnrin mi ló ń sọ fún ìyàwó ẹ̀ pé ìyàwó ẹ̀ look good, ìyàwó ẹ̀ ó look nice. Ìyàwó ẹ̀ ò wọṣọ rí kó sọ fún ìyàwó rí pé ó look nice. Wàá máa wò pé tí ò bá look nice wàá ti sọ fún pé nǹkan tó wọ̀. Ọ̀tọ̀ ni pé kéèyàn wọ aṣọ kó jẹ́ aṣọ ọmọlúàbí. Ọ̀tọ̀ ni kéèyàn wọ aṣọ kó má jẹ́ aṣọ ọmọlúàbí. Ọ̀tọ̀ ni kó wọ aṣọ kó jẹ́ aṣọ ọmọlúàbí ṣùgbọ́n kó sit well lára ẹ̀. Ọ̀tọ̀ ni kó wọ aṣọ kó jẹ́ aṣọ ọmọlúàbí kó má sit well. Tí the essence pé òun sọ fóbìnrin pé ó look good ni wípé in tó wọ̀ yẹn ó sit well. Apart from pé ó da ó tún sit well lára ẹ̀. Gbogbo ẹ̀yin ọkùnrin mi mo rí pé ẹ ò kí ń lè sọ àwọn nǹkan kéékèèké yẹn dẹ̀ máa fi ń lose obìnrin yín. Ẹ máa fi ń lose obìnrin yín. Ẹ kí ń lè sọ fóbìnrin pé ó look good tó bá jáde. Àwọn ará àta ló máa sọ fún. Bóyá ó dẹ̀ ti rọ́kùnrin kan tó ń hà ẹ̀ ní kọ́nà tí yẹn dẹ̀ máa sọ fún. Obìnrin á máa ṣe nǹkan tó wúyàn lórí tó wà extraordinary. Obìnrin á máa ṣe nǹkan tí nílé yìí lè já ìsọ obìnrin by saying I'm proud of you, you're doing well. Kẹtẹ jẹ́ kóbìnrin mọ bó ṣe tó. Pride bayé yín jẹ́. Pride pa yín kú. Ìmí a máa ní principle òun ni òun ò rí bẹ́ẹ̀. No matter how principled you think you are, the moment o bá ti ní partner, wàá cut excesses ẹ. Ẹ wá meet at the middle. Àwọn principle ẹ tó mọ̀ wípé kò lè pay inú ilé ẹ, wàá yọ kúrò, wàá cut ẹ down. Wàá wo nǹkan tí obìnrin ẹ fẹ́, wàá mọ bó ṣe lè fitting, bẹ́ ṣe lè fitting tó jẹ́ wípé irú self esteem yẹn ẹlòmíà ní kò ṣe principle kọ́ ni láti máa sọ fóbìnrin pé beautiful. Well, kò ṣe principle ẹ lóòótọ́ ò kì í ṣe bọ̀ ó láti kọ́ bó ṣe ń ṣe tó bá jẹ́ pé nǹkan tí ìyàwó ẹ fẹ́ nìyẹn. Ẹlòmíì mo róbìnrin tó jẹ́ wípé ọkọ ẹ̀ ò ever partner ò ever lanu bèrè sex lọ́wọ́ ẹ̀ rí. Obìnrin yẹn ló máa ń make move. Irú obìnrin yẹn a máa feel cheap, a máa feel wípé o wà overconfidence, o ò náání òun. Ìwọ ọkùnrin tẹ́ pé òun bá ẹjọ́ wà o tiẹ̀ show ẹ̀ fóbìnrin pé o miss ẹ̀ wípé kó obìnrin ò wá sọ́dọ̀ ẹ̀ for some time kó o care o show ẹ̀ fún pé o miss ẹ̀. Let me tell you, when you create a vacuum nínú heart obìnrin, tóbìnrin bá rí ẹlòmíì láti fill up that vacuum, ó máa flush ẹ̀ out ni. I'm telling you. Bó jẹ́ call oríṣiríṣi ọ̀nà lèèyàn lè fi create vacuum sínú heart obìnrin. Nínú ẹ̀ ní calls wà, nínú ẹ̀ ní messages wà, nínú ẹ̀ ní pé kó máa sọ àwọn ọ̀rọ̀ dídùn láti boost ego ẹ̀, láti boost self esteem ẹ̀ wà. Nínú ẹ̀ ní kó máa kọrin ẹ̀ sí létí kó jẹ́ kóbìnrin yẹn mọ bó ṣe appreciate òun sí. Nínú ẹ̀ ní kó máa ṣe tíwájú obìnrin yẹn wípé no, without you no, wípé it's either you or nobody. Ẹ mélòó lẹ ń sọ bẹ́ẹ̀ fún ìyàwó yín? Irú àwọn ọ̀rọ̀ tó máa ń boost self esteem yẹn, àwọn ọ̀rọ̀ tó máa ń kill self esteem obìnrin ni tẹ́ ẹ̀ bá sọ irú nǹkan báyẹn, obìnrin yẹn á fi pé ṣé o ò tiẹ̀ miss òun ni? Ṣé òun ò tiẹ̀ wà appealing sí ẹni? Ṣé òun ò tiẹ̀ look good sí ẹni? Ṣé ará àta nìkan lòun look good sí ni? Tó bá jẹ́ kí obìnrin feel like hero, you know, tó bá jẹ́ kí wọ́n feel like bóyá hero or heroine lẹ fẹ́ pè, tó bá jẹ́ kí wọ́n feel bẹ́ẹ̀, tó bá jẹ́ pé the only time mo rọ́kùnrin tó sọ pé tó bá wọ nǹkan tó da òun á sọ fún ẹ, the only time tó máa sọ fóbìnrin ni pé tí ò bá wọ nǹkan tó da, ìgbà tó wọ nǹkan tó da o boost self esteem ẹ, o boost ego ẹ, o sọ̀rọ̀ dúdú fún. Ẹ mélòó ló pè ìyàwó ẹ rí tó sọ fún pé I love you? Ẹ mélòó ló send text sí rí láti bí iṣẹ́? Ẹ mélòó ló bá chat rí?
mélòó ló ní kó pè lójú wípé o fẹ́ rí bó ṣe rí. Let me tell you, àwọn ọ̀pọ̀ ọkùnrin tó máa ń ṣe léyìí, àwọn ọ̀pọ̀ ọkùnrin tó jẹ́ wípé when you make a woman feel pé ó free jù, pé anytime tó bá fẹ́ wá ẹ, tó bá fẹ́ wá wù ẹ ló free láti wù ẹ, ó kí ẹ bó bá wá àbí ò bá wá, obìnrin mi á dágbére pé òun ń bọ̀ nílé ẹ, ó dẹ̀ mọ̀ pé ilé ẹ ló ń bọ̀, ó dẹ̀ wà lọ́nà kò tí ì délé ẹ, ìjẹ́ kò yẹ tó yẹ kó monitor títí ó máa fi délé ẹ, ò ní ọ̀pọ̀lọpọ̀ yín ní ṣe bó ń bọ̀ ni, ṣèbí taxi ló ń gbé bọ̀. Irú àwọn nǹkan kéékèèké tó máa ń jẹ́ kí obìnrin máa fall in love, kó máa ń jẹ́ kí tó máa ń fi iná sínú ìfẹ́ nìyẹn. Because tí ò bá síbẹ̀, ọkùnrin yẹn tẹ bá ń repeat the same pattern, tẹ ẹ spices, relationship máa sú obìnrin, á dẹ̀ sú ọkùnrin náà. But obìnrin mo fẹ́ concentrate lé lórí, torí ọkùnrin máa nẹsẹ̀ síta tó bá lọ dóbò ńta, wọ́n sì máa rántí ilé. But tóbìnrin bá ti nẹsẹ̀ síta, obìnrin ò sábà nẹsẹ̀ síta láì jẹ́ pé ó ní at least feelings fún ọkùnrin tó bá nẹsẹ̀ síta fún. Ló ṣe dangerous kẹ́yìn ọkùnrin kẹ́ máa take things for granted. Ọ̀pọ̀ yín máa ń take things for granted because ẹ fi pé obìnrin yẹn kò síbi tó ń lọ, kò ní ṣe oníranù, ẹ fi pé ẹ ti get ẹ ti win at ẹ. You can only win at obìnrin tó bá ní attitude tó dáa, right attitude. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé bí obìnrin yẹn ṣe ń wù ẹ́ ló ń wù ẹlòmíì on a daily basis. So every day lọkùnrin láti máa sell ṣòkòtò ẹ̀, láti mọ bó ṣe máa boost self esteem ìyàwó ẹ̀, láti mọ bó ṣe máa jẹ́ kí ìyàwó ẹ̀ máa feel pé without her nobody, láti jẹ́ kó mọ̀ kó jẹ́ kí obìnrin ẹ̀ máa feel wípé no, she's in your heart all the time 24/7. But táwọn lapses yìí bá ti wà, bí wípé kó má care, bí pé kó má máa sọ fóbìnrin pé ó look beautiful, bí pé kó má sọ fóbìnrin pé ó smell nice, bí pé kó má sọ fóbìnrin pé ó like lips ẹ̀, bí pé kó má sọ fóbìnrin wípé oh you smell nice, bí kó má sọ fóbìnrin pé I just feel like eating you raw, bí pé kó má sọ àwọn, kó má go dirty sóbìnrin pé I wish I could hold you, I wish I could cuddle you, I wish, irú àwọn nǹkan báyẹn tí obìnrin ò bá kí ń gbọ́ from time to time lẹ́nu ẹ̀, ìjọ tó bá ti lọ rí èèyàn kan tó walk through her heart, tó bẹ̀rẹ̀ sí ní gbọ́rú àwọn nǹkan báyẹn, ìjọ náà ni kò ti máa palẹ̀ mọ́ ẹrù ẹ. Because the moment tí obìnrin bá ti open heart ẹ̀ fún ẹlòmíì, bóyá tó encourage self esteem ẹ̀, á flush any other person. Tí ò bá síbẹ̀ gan, relationship yẹn ò lè dàbí mọ́. Tóbìnrin bá ṣe ń bẹ ẹ sọ̀rọ̀ pé ó ṣe báyìí, kò sì máa mọ̀ pé ó sì nífẹ̀ẹ́. Ìjọ tóbìnrin bá ti pa ẹ́ tì, tó ti wò pé bọ̀bọ́ yìí ò lè gbọ́ràn, kó mọ̀ pé lómi ti take place ẹ nìyẹn. So ẹ̀yin ọkùnrin tí overconfidence máa ń pa, tẹ máa ń fìpẹ́ ti mú obìnrin, ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ̀ mọ pẹ́pẹ́ fúrú obìnrin ṣe, ẹ̀yin ọkùnrin tóbìnrin máa múra lójú yín tó jẹ́ pé ìyàwó yín, ọkùnrin mi ló máa admire ẹ̀ níta, sọ you are proud of you rí fún ìyàwó yín, sọ you are beautiful rí, sọ pé no you are intoxicating rí. Gbogbo nǹkan tẹ mọ̀ ní irú ìwà yẹn, dẹ̀ mọ̀ bóyá obìnrin tẹ́ ń tẹ̀lé, bóyá mọ̀ bẹ́ ṣe appeal sí, mọ̀ bóyá appeal sí physically and emotionally, mọ̀ bóyá kò appeal sí physically, mọ̀ bóyá kò appeal sí emotionally ni, but tún wá fi ìwà tó lè fi consider yín, tún fi kún, ẹ lọ ṣàtúnṣe. Tóbìnrin bá ti bọ́ta, kò easy láti wọlé mọ́ padà. Pàápàá tó bá lọ fall in love pẹ̀lú ẹlòmíì tó ní gbogbo àwọn qualities tí mo kà sílẹ̀ yìí tẹ́yìn ò dẹ̀ ní, ó bọ́ lọ́wọ́ yín nìyẹn o. Ire o, ó dàbọ̀.